Ashake o mọ̀mọ́ kó dùn. Akanni Akewi ló wá létí gbọ́ yín. Bẹ́ẹ̀ bá lẹ̀ mọ̀ mí ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Farida mi àrídùnnú mi ni. Ìdùnnú ayé mi ṣá ni Farida tún jẹ́. Ashake àdé dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Àbùkù wá ní kán ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dògbò nílé ayé. Ikú òjijì ó wá nípa ìwọ ò wá ní báwọn kú ní rèrèwé. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Mo pé bó ṣe ń pọ́dún kan ló ní kéré ayọ̀ rẹ kó mọ́ lékún ni. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ láṣẹ lè Dùmarè ọba ni. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni. Lọ́lọ́lọ́hùn ọba Olúwa pè mí síre tẹ́ni ọlá. Ìdùnnú mi ni Ashake o àrídùnnú mi ni. Ìfọkànbalẹ̀ mi ni kò ní rẹ̀ ọ́. Ikú òjijì ó kú nípa ọ́ fún mi. Ikú nípa ọ́ ò ní kú ní rèwerèwe. Àrùn oníṣe ọ́ ò ní ṣìṣe. Ilé ayé tó wá láṣẹ lè Dùmarè ọba. Ashake tẹ́rì yẹn gọ́dọ̀tà mi ni. Ìdùnnú mi ni koríkòsùn mi ni. Òjò pa mí dákun mọ́ pa Ashake mi o. Òrùn dákun mọ́ pa àrídùnnú mi gangan ni. Èmi Akanni mo ló kú ọdún ó sì kú àṣeyẹ ni. Ìnáwó adélé àwọn yèyé rẹ̀ Ashake jẹ́ àrèlé o. Ọmọ ni wúrà dákun jẹ́ bá hàn dénú gádí ní àwọn yèyé rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ ìwó lódò ọba. Ọmọ àtẹnigbọ̀lá ọmọ àtẹni kí n tó gbọ́ rẹ̀. Ìwó lódò ọba ọmọ àkàwé sowọ́ ọmọ àkàbí sọ̀rọ̀ ni wọ́n ń koríkìlì àwọn yèyé rẹ̀ ni. Ìwó tí ó nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ò ní kọ́kọ́rọ́. Ẹrú ẹwẹ́ ni wọ́n fi délé nínú ilé àwọn yèyé rẹ̀ ni. Ìwó tí ó dídẹ́rẹ́ pé tẹnu rẹ̀ kákò roboto. Òrìṣà méjèèjì ìwó yé wọn kì í jẹyán bẹ́ẹ̀ ni wọn kì í jẹ kọ́ni. Balẹ̀ bá tilẹ̀ ogun náà mi tọrọ lọ́wọ́ ọba. Ọlọ́tún ní kò yé níyàn mẹ́rù lọ fà o. Ashake adé ìwọ ni ọmọ ló láti ń sá kẹ̀kẹ́. Ìwọ ni mí ọmọ ló láti ń kọ́ àbàjá. Àgbẹ̀ ni wọn kì í gbowó là lọ́wọ́ yín. Ẹni bá gbowó là lọ́wọ́ yín pèrègèdè lábẹ́ ń dẹrù wọn lọ́wọ́. Mẹ́bí nínú ilé àwọn yèyé rẹ̀ ni. Ashake mo ló kú ọdún. Farida mo ló sì kú àṣeyẹ. Mo rọ́pẹ́ dábìdé mi. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Oúnjẹ tán bá ní ta ní nkọrin wíkẹ́ ọ̀la tẹ̀kùn. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Abíbọ́lá ìtara ń fẹ́ Akanni Akewi.